lọ́pẹ́ yẹ Jésù ìwọ lọ́pẹ́ yẹ àwọlé tún lè ṣe àwọn dẹ̀dẹ̀ tòrò àwọlé tún lè ṣe àwọn dẹ̀dẹ̀ tòrò Jésù ìwọ nìkan lọ́pẹ́ yẹ lọ́pẹ́ yẹ Jésù ìwọ ìyẹ àwọlé tún lè ṣe àwọn dẹ̀dẹ̀ tòrò àwọlé tún lè ṣe àwọn dẹ̀dẹ̀ tòrò Jésù ìwọ lọ́pẹ́ yẹ Jésù ìwọ ìyẹ. Hallelujah, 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 amen. Hallelujah, hallelujah, amen. Hallelujah, hallelujah, amen. Jọ̀wọ́ rẹ sí Ọlọ́run. Say, Lord, I thank you. Sọ pé Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Thank you for your blessing. Olúwa mo dúpẹ́ fún ìbùkún. Thank you for what you have in mind for me. Mo dúpẹ́ fún ohun tí ẹ ní lọ́kàn fún mi. Thank you because you are going to release them unto me. Mo dúpẹ́ torí pé ó yọ̀ǹda wọn fún mi. Praise unto the name. Ìyìn orúkọ Olúwa. As you are praying, I want you to tell it to God. Bí o ṣe ń gbàdúrà mo fẹ́ kó o sọ fún Olúwa. Lord, speak to me Ọlọ́run expressly. bá mi sọ̀rọ̀. Speak to me. Bá mi sọ̀rọ̀ lóòrọ̀ yìí. I want you to speak to me. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀. Me and me alone. Èmi gangan fúnra mi èmi nìkan. Speak to my heart. Olúwa bá ọkàn mi sọ̀rọ̀. Bless me today. Bùkún mi lónìí. In Jesus' mighty name we pray. Orúkọ Jésù alágbára la gbàdúrà. He's able, abundantly able to deliver and to save. He's able, abundantly able to deliver those who trust in Him. Father, we appreciate you. Bàbá mo rírì rẹ. Glory and honor be to your holy name. Àtọ́lá ni fórúkọ rẹ. The hours come to receive from Kókó náà tó láti you. gbà látọ̀dọ̀ rẹ. I pray, O God, that every spirit of distraction I subdue you. Amen. I pray, O God, that your hand will come upon us this day. Amen. You will open our spiritual understanding Amen. to know and to receive from you. Amen. Thank you, eternal Father. In Jesus' mighty name we pray. Amen. Amen and amen. Àmín. No, our prophetic focus for this month Ọ̀rọ̀ wòlíì tá à ń fojú sùn lóṣù is yìí. Christ, our great Òun deliverer. náà ni Kristi olùdáǹdè ńlá. And today, by the grace of God, Lónìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. we're going to be looking at the secret. The secret. A ó máa gbéyẹ̀wò nípa àwọn àṣírí. The secret. Àṣírí. And that is the topic we are considering Àkòrí this tá a month. máa The gbéyẹ̀wò secret. lónìí nìyí àwọn àṣírí. I would like you to open your Bible with me N ó fẹ́ kó o ṣí Bíbélì rẹ pẹ̀lú to the mi. book of Matthew, Sí ìwé Matthew chapter 6, orí ìkẹfà. and we're going to read verse 6. A ó sì ka ẹsẹ̀ kẹfà. Matthew chapter 6, Ìwé ìyìnrere Matthew orí kẹfà. we're reading verse 6. A ó kẹsẹ̀ kẹfà rẹ̀. But thou, when thou prayest, enter into thy closet, and when thou hast shut thy door, pray to thy Father which is in secret, and thy prayer which seeth in secret shall reward thee openly. Amen. Àmín. The secret. Àwọn àṣírí. Everyone want to know secret. Gbogbo ènìyàn pátá òun ló fẹ́ mọ ibi kọ̀kọ̀ tàbí àbí àṣírí. There is nothing today that has no secret. Kò sí ohunkóhun kankan tí kò ní ibi kọ̀kọ̀ tirẹ̀. If you see a successful man, Tẹ́ ẹ bá rí ẹnìkan tó jẹ́ aláṣeyọrí, people will go to that person àwọn ènìyàn ló ń lọ bá ẹni yìí. and say,
Please tell us the secret. wọ́n sì béèrè wípé kí ni àṣírí rẹ. We want to know the secret of your success. a fẹ́ mọ àṣírí àṣeyọrí rẹ. You see any great man today, kò sí ẹni ńlá kankan tẹ́ ẹ rí lónìí. people will go to that person. àwọn ènìyàn yóò lọ bá ẹni yìí. You see anybody being succeed in any area or the kò sí other, ẹnikẹ́ni tẹ́ ẹ rí tó ń ṣàṣeyọrí ní ọ̀nà kan tàbí people òmíràn. ask for the secret. àwọn ènìyàn yóò béèrè irúfẹ́ àṣírí I want to rẹ. tell you today fẹ́ sọ fún ọ lónìí. that every aspect of life, pé gbogbo agbọn ayé ènìyàn pátá. there is secret behind everything. òun náà ni àṣírí wà ní ẹ̀yìn ẹ̀. In fact, everybody kódà standing gan here gbogbo today, ènìyàn tó dúró lónìí. there is secret about your life. àwọn àṣírí kan wà nípa ayé You have a secret. o ní àṣírí. Praise the Lord. ẹ̀yin olúwa. So people want to know secret. àwọn ènìyàn wọ́n fẹ́ mọ àṣírí. And I tell you the ó sì reality. ń sọ òtítọ́ fún ọ. If you don't know the secret, tó o bá mọ àṣírí. you can't move forward. o ò lè tẹ̀síwájú. You don't know secret, tó o bá mọ àṣírí. you cannot achieve. o ò lè ní àṣeyọrí. So there is always a secret behind torí something. náà àwọn àṣírí máa ń wà ní There is a nǹkan. secret to a successful marriage. ènìyàn àtàbí There is ìgbéyàwó tó secret dúró to àṣírí wà raising lẹ́yìn ẹ̀. a kid. láti gbé There is ọba ró. secret to everything in ohun life. gbogbo náyé yìí ló ní àṣírí And tirẹ̀. people want to know àwọn the ènìyàn secret. sì fẹ́ mọ àṣírí yìí. They want to know the secret. wọ́n fẹ́ mọ̀ ọ́. That will lead us today eléyìí yóò darí wa to know the secret. láti mọ àṣírí. The disciple went to Jesus àwọn ọmọ ẹ̀yìn jésù olúwa lọ bá a. and they asked him, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀. teach us how to pray. kọ́ wa bá a ṣe ń gbàdúrà. They knew that something is happening. wọ́n mọ̀ wípé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀. Anytime Jesus stand and pray, nígbàkigbà tí jésù olúwa dúró tó ń gbàdúrà. things happened. àwọn nǹkan ìyanu ń ṣẹlẹ̀. He raised the dead. ó jí òkú dìde. He taught us somebody who has authority. ó ń sọ̀rọ̀ bí ẹni tó ní àṣẹ. The lame walk, àwọn amúkùnrin. the blind see. afọ́jú ń ríran. And they could notice that wọ́n sì lè lóye rẹ̀. there is a secret behind this man. wípé àwọn àṣírí kan wà lẹ́yìn arákùnrin yìí. Looking carefully, tẹ́ bá wò ó dáadáa. they saw that it was prayer. wọ́n rí i wípé àdúrà ni àṣírí ẹ̀. And they went to Jesus. wọ́n wá lọ bá jésù olúwa. Said, teach us how to pray. wọ́n ní kọ́ wa bá a ṣe ń gbàdúrà. Just teach us kọ́ wa how to pray. bá a ṣe ń gbàdúrà. We want to know how to pray. a fẹ́ mọ̀ bá a ṣe lè gbàdúrà. And Jesus told them many things. jésù olúwa sọ oríṣiríṣi fún He wọn. told them about the Pharisees, the way they ó sọ fún pray. wọn nípa àwọn farisí bí wọ́n ṣe ń He told them gbàdúrà. about the synagogue, the scribes, how they pray. ó sọ fún wọn nípa àwọn akọ̀wé bí wọ́n ṣe ń He gbàdúrà. told them that their prayer is like hypocrite. ó sọ fún wọn wípé àdúrà wọn It's dàbí ti hypocritical. àgàbàgebè. ó dàbí ti àwọn The way they àgàbàgebè. did their own is bí hypocritical. wọ́n ṣe ń ṣe tiwọn. ó And he dàbí taught ti them àwọn the right àgàbàgebè way ni. to pray. ó sì kọ́ wọn ní ọ̀nà tó dára So when láti he got to gbàdúrà. that verse 6, nígbà tó wá dé ẹsẹ̀ kẹfà he now told them ó wá sọ fún wọn that when thou pé prayest, nígbà tó bá ń gbàdúrà enter into the closet, ó ní wọ ìyẹ̀wù rẹ lọ. not if thou prayest, kì í sọ wípé nígbà tó bá ń gbà á but when. tó ó ní He's talking ṣùgbọ́n about nígbà time. tí ó sọ fún wọn ní àkókò The prayer must be a continuous something. pé àdúrà ó gbọ́dọ̀ jẹun tó ń Prayer tẹ̀síwájú. must not stop. It's not if. àdúrà Bó kò bá ṣe fẹ́ kọ̀. nǹkan tí o gbọ́dọ̀ dáwọ́ àdúrà. Prayer is compulsory for every genuine Christian. eléyìí yóò pọn dandan fún gbogbo ọmọ ọlọ́run tòótọ́. Here, I want to tell you a story. mo fẹ́ sọ àwọn Before I ìtàn continue kan fún here, yín kí n tó tẹ̀ wájú. there was this great man of God. ìránṣẹ́ ọlọ́run ńlá kan bẹ. He's a great revivalist. ó jẹ́ ìránṣẹ́ ọlọ́run ńlá. Charles Giffeny. orúkọ rẹ̀ ni wọ́n dá yìí. A great revivalist of 17th century. ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn. He ó jẹ́ told ìránṣẹ́ about Ọlọ́run. a church ó sọ nípa ìjọ kan in a certain town ní àkókò kan where there is no fire again. pé níbi tí kò ti sí iná mọ́. People are not saving at all. àwọn ènìyàn wọn ò tiẹ̀ nígbàlà mọ́. Nobody care to pray. kò sí ẹnikẹ́ni tó tiẹ̀ ná ní àdúrà. Nobody care that people are not saved. kò sí ẹnikẹ́ni tó tiẹ̀ ná ní ìgbàlẹ̀ Nobody ẹnikẹ́ni. care that the fire is going out of kò the sí town. ẹnikẹ́ni tó And tiẹ̀ in that ná ní church, pé iná ti ń kú lọ nínú ìjọ yìí. the fire has gone out. iná ó ti kú tán.
and nobody cares about it. kò sì sí ẹnikẹ́ni tó fẹ́ mọ̀ tàbí tó ná ní ẹ̀. Until one day, ṣùgbọ́n lọ́jọ́ kan just a man, ẹnìkan ṣoṣo arákùnrin kan a blacksmith, alágbẹ̀dẹ he closed up his church ó wá tilẹ̀kùn ẹ̀ and he prayed for the rest of that day. ó sì gbàdúrà títí tí ìdí yóò And pọ̀ jù. Lord, there must be fire of revival in this bí olúwa iná ìsọjí gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ìjọ yìí. Only blacksmith care about the fire alágbẹ̀dẹ nìkan ṣoṣo and about that church. òun ló ná ní ìjọ yìí pé kí iná ọlọ́run kó padà síbẹ̀. Closed up his church that day ó tilẹ̀kùn ìjọ lọ́jọ́ yìí and he prayed for fire ó sì gbàdúrà fún iná for the rest of the day. títí The Lord, let there be revival fire wípé olúwa jẹ́ kí iná ìsọjí rẹ kó ṣẹlẹ̀ in this town and in this church. nínú ìlú yìí àti ìjọ yìí bákan náà. After his prayer, lẹ́yìn àdúrà yìí he went to his pastor. ó lọ bá olùṣọ́ àgùntàn. This man was not a talker. arákùnrin yìí kì í ṣe ẹni tó ń sọ̀rọ̀ He was a Christian. The Kristẹni. rest, they are talkative. They are talkers. ọ̀pọ̀lọpọ̀ àwọn yòókù wọ́n They jẹ́ know how to olùsọ̀rọ̀ talk. wọ́n They mọ̀ know how bó to ṣe ń say many sọ̀rọ̀ things, wọ́n but mọ̀ bí wọ́n ṣe ń sọ They are not oríṣiríṣi prayer addicts. ṣùgbọ́n wọ́n ń ṣe aládùúà. And the man went to the pastor. arákùnrin yìí wá lọ bá olùṣọ́ àgùntàn. He said, Pastor, ó ní olùṣọ́ àgùntàn fire is coming back. iná ń padà bọ̀ wá. I would like you to organize a revival program. màá fẹ́ pé kẹ́ ẹ gbé ìsọjí kan kalẹ̀. And the pastor said, Wow, olùṣọ́ àgùntàn you ni want wá. me to organize a revival ó program? He fẹ́ said, kí n yes. dá ìsọjí sílẹ̀. He said, Fire revival is starting back in this place. wípé ìsọjí ó ń bẹ̀rẹ̀ padà nínú ìjọ yìí. And the pastor organized that revival. olùṣọ́ àgùntàn ó sì gbé ìsọjí yìí kalẹ̀. That lọ́jọ́. revival, about 120 people ìsọjí bí àwọn ènìyàn bí ọgọ́fà got saved that day. wọ́n sì di ẹni ìgbàlà lọ́jọ́ kan And revival ṣoṣo. started in that town. ìsọjí sì bẹ̀rẹ̀ pẹrẹu nínú ìlú náà. There is always a secret. àwọn àṣírí máa ń wà. Somebody need to close up his ẹnìkan ó ní Shop. láti ti ìyẹ̀wù rẹ̀ to call for revival fire. láti pe iná ìsọjí It's kalẹ̀. not among the talkers, kì í ṣe ní àárín àwọn but he's a olùsọ̀rọ̀sọ̀rọ̀ prayer man. ṣùgbọ́n ó jẹ́ He's aládùúrà. just a blacksmith. ó kàn jẹ́ alágbẹ̀dẹ lásánlásán. And his own prayer that day àdúrà ti ẹnìkan Just ṣoṣo lọ́jọ́ one day. yìí lọ́jọ́ kan ṣoṣo. saved 120 people in a revival program. ó sì gba ọgọ́rùn ènìyàn bíi ọgọ́fà ènìyàn ó gbà wọ́n sílẹ̀ ó sì. The secret there àṣírí tó wà níyìí is that he closed his shop òun náà ni wípé ó ti ilẹ̀ ìyẹ̀wù rẹ̀ when he prayed. nígbà tó ń gbàdúrà. Let me tell you another one. jẹ́ ń sọ mìíràn fún ọ. A story was told a sọ ìtàn yìí by this great man of God, Chapman. nípa arákùnrin yìí. He said, Ọlọ́run ó wípé an elderly man came to him one day àgbàlagbà kan In wá the bá church. lọ́jọ́ kan nínú ìjọ. and he told him, ó wá sọ fún un. he said, Pastor, olólùṣọ́ àgùntàn you are not a strong preacher. ẹ ò ṣe olùṣọ́ àgùntàn oníwàásù tó lágbára. You are not a strong preacher. ẹ ò jẹ́ oníwàásù tó lágbára. But I have gathered some folks. ṣùgbọ́n mo ti kó àwọn agbára kan jọ. I have gathered some brethren in the mo church ti folks kó àwọn ọmọ ìjọ kan mo ti kó wọn jọ. that will be praying for you every morning tí wọ́n máa gbàdúrà every sí Sunday morning, ní gbogbo ọjọ́ ìsinmi lóòrọ̀ ọjọ́ so ìsinmi. that your preaching will be a blessing to our kí generation. ìwàásù yín kó bàa lè jẹ́ ìbùkún fún ìran yìí. He said that is what we are doing. When you see those miracles happening, ó ní pé nǹkan tí à ń ṣe nìyí nígbà tí ẹ bá rí àwọn iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀. some people are there àwọn kan wà níbì kan praying every Sunday morning for tí you, wọ́n ń sir. gbàdúrà ní gbogbo ọjọ́ ìsinmi And the lóòrọ̀. man began to watch. arábìnrin yìí bẹ̀rẹ̀ sí ní wò. That man of God began to watch. ìránṣẹ́ ọlọ́run yìí bẹ̀rẹ̀ sí ní wò ó. Who are they pé ta ni irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí praying for me tí wọ́n ń gbàdúrà fún mi to become a strong man? láti jẹ́ ọkùnrin alágbára. He began to watch them. ó bẹ̀rẹ̀ sí ní ṣàwárí As he ó wò watched wọ́n. them, bó ṣe ń wò wọ́n. He saw those little group, ó rí àwọn èèyàn àwọn yìí those kékeré little yìí, group àwọn àgbègbèjọpọ̀ kékeré yìí expand, tí wọ́n ń pọ̀ sí grow, tí wọ́n ń dàgbà grow, tí wọ́n ń dàgbà grow wọ́n ń dàgbà sí wọ́n ń unto pọ̀ sí 1,000 people tí wọ́n fi di 100 ènìyàn praying for Chapman. tí wọ́n sì ń gbàdúrà
fún ìránṣẹ́ ọlọ́run yìí. And miracle began to happen in their lives. Iṣẹ́ ìyanu ó sì ń tẹ̀síwájú ń Because ṣẹlẹ̀ there are nínú some ibẹ̀. people Nítorí pé àwọn èèyàn kan wà that know the secret. tí wọ́n mọ àṣírí The secret of miracle. àṣírí iṣẹ́ ìyanu. Are you among the talkers? Ǹjẹ́ ó wà lára àwọn You are sọ̀rọ̀sọ̀rọ̀? among the complainers. Ǹjẹ́ ó wà lára àwọn aláwàwí? There is never a day in your Pé life kò tiẹ̀ tí ìsọjọ́ kan láyé rẹ that you kneel down for 30 minutes tí ó kúnlẹ̀ fún odidi ọgbọ̀n ìṣẹ́jú. and pray. Only what you know how to do is talk and talk Kó o and sì talk and gbàdúrà talk. ṣùgbọ́n ohun tó o mọ̀ láti máa ṣe náà ni kó o sọ̀rọ̀. Complain kó o and sọ̀rọ̀, complain and kó o máa complain. ṣàwáwí ní gbogbo gbà. Jesus told them, Jésù Olúwa sọ fún wọn. He said, when you pray, Ó ní nígbà tẹ́ bá ń gbàdúrà what you need to do ohun tó o ní láti ṣe nìyí. is to enter into thy closet. Òun náà ní láti wọ ìyẹ̀wù yín lọ. Why closet? Kí ló dé tó fi jẹ́ ìyẹ̀wù? He said, when you enter, Ó ní nígbà tó o bá wá wọlé you still have to close your o door. ní láti tìlẹ̀kùn ẹ. Why? Kí nìdí? Why do they need to do that? Kí nìdí tí wọ́n fi ṣe nǹkan yìí? The reason is for 4 things or 3 things. Ìdí pàtàkì mẹ́ta tàbí mẹ́rin ló wà lẹ́yìn ẹ̀. Jesus told them, close your door. Jésù Olúwa Enter to your closet. wọlé sínú ìyẹ̀wù rẹ. And when you enter into your closet, Ní kété tó o bá wọlé tán, just close your door. ṣé ilẹ̀kùn rẹ tì í For 3 or 4 reasons. fún àwọn ìdí mẹ́ta sí mẹ́rin. Number 1, Àkọ́kọ́, God wants their undivided attention. wọn ò fẹ́ kí ọkàn wọn kó máa pín yàlàyàlà. The reason why Jesus told them to Ìdí tí Jésù enter Olúwa into sọ fún their wọn pé kí room, wọ́n wọ ìyẹ̀wù wọn lọ. close your door. Tilẹ̀kùn rẹ. He wants their undivided attention. Ó fẹ́ kí ọkàn wọn kó wà sí ọ̀dọ̀ Ọlọ́run. There is no way you open your door. Kò sí ọ̀nà bó ṣe ṣí ilẹ̀kùn There is tẹ́lẹ̀. no way Kò sí ọ̀nà. you sit maybe in your sitting rooms that your heart will not be divided. Tí ọkàn rẹ bóyá ó rí àwọn àlejò ní yàrá ìgbàlejò tí ọkàn rẹ kò ní máa pín He said yẹ́lẹyẹ̀lẹ. when you want to pray, Bí o ṣe fẹ́ just gbàdúrà. enter into the closet. Wọnú Closet. ìyẹ̀wù rẹ lọ, He inú call it ìyẹ̀wù closet. rẹ. Ó pè The é ní inner ìyẹ̀wù. room. Ó pè é ní ìyẹ̀wù. When you enter, Tó bá wá wọlé close tán, the ó door. wá ní tìlẹ̀kùn. Shut the door. Tí The secret to prayer àṣírí sí àdúrà, is the secret prayer. òun náà ni àdúrà ìyẹ̀wù. The secret to prayer. Àṣírí àdúrà. Eventually, you want to know the secret of prayer. Bóyá o tiẹ̀ fẹ́ mọ àṣírí tó wà nínú The àdúrà. secret to prayer Àṣírí àdúrà. is secret prayer. Òun náà ni àdúrà ìkọ̀kọ̀ tàbí àdúrà inú ìyẹ̀wù. A blacksmith Alágbẹ̀dẹ. closed up his church one day. Ó ṣe ìjọ fún ọjọ́ kan. Shop one day. Fún He ọjọ́ kan. prayed for revival fire in that town. Ó sì gbàdúrà fún iná ìsọjí nínú ìlú yìí. And people gave their life to Jesus. Àwọn èèyàn sì fààyè wọn fún Jésù. The great man, sharp man, Ìránṣẹ́ Ọlọ́run láti wọ́n dárúkọ yìí. watched people praying for him. Rí àwọn kan tí wọ́n ń gbàdúrà fún. And people were blessed under him. Àwọn ènìyàn sì ń dá lábùkún fún lábẹ́ iṣẹ́ ìránṣẹ́. And somebody concluded, Ẹnìkan ó sì mú wá sí ìṣẹ̀nu kó tó. Dr. Samson Adedoku said, Dr. Samson Adédòkú wípé. virtually every man of God will succeed Pé gbogbo ènìyàn àwọn pàápàá jùlọ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ṣàṣeyọrí. if people are praying. Tí àwọn ènìyàn bá ń gbàdúrà. If they are praying. Tí àwọn ènìyàn bá ń gbàdúrà. Let me tell you, Jẹ́ sọ fún ọ. talkers are not blessed. Àwọn And they can never be sọ̀rọ̀ blessed. wọn ò ń ṣe alábùkún fún wọn ò sì lè Never. jẹ́ They alábùkún. don't receive blessing like that. Láíláí wọn ò lè gba ìbùkún. No way. Kò sí ọ̀nà. Complainer can't get it. Àwọn aláwàwí ènìyàn wọn ò lè dá. Those who know the secret, Gbogbo àwọn tí wọ́n mọ ibi ìyẹ̀wù tàbí the secret prayer, àṣírí tàbí ibi ìkọ̀kọ̀ àdúrà. they are the one who receive the Àwọn grace. nìkan o ni wọ́n ń rí oore ọ̀fẹ́ gbà. He wants their undivided attention. Kò fẹ́ kí ọkàn wọn kó pín yàlàyàlà. Number 2, Ohun ìkejì. why he told them to close the Ó door. fi sọ fún wọn pé kí wọ́n ṣe ìyẹ̀wù wọn. He said, I don't want you to be like hypocrites. Ó ní wọn ò fẹ́ kẹ́ ẹ dàbí àwọn àgàbàgebè. That's the second one. Ohun kejì ní. Because hypocrites will go openly to the market square to everywhere and Torí say, kí yes, we àwọn are praying. àgàbàgebè wọ́n wà ní ìta gbangba ní. The third thing Ohun kẹta. is because of fellowship with God. Nítorí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Their secret prayer is as a means of
fellowship with God. àdúrà ìkọ̀kọ̀ wọn òun náà ni nítorí ìbáṣepọ̀ wọn pẹ̀lú The ọlọ́run fellowship with God. ìpéjọpọ̀ wọn pẹ̀lú And number ọlọ́run 4, ohun ìkẹrin it talks about their real intimacy with God. ó sọ nípa ìmú tímọ́tímọ́ wọn pẹ̀lú When you ọlọ́run want to know God, you want to know God intimately. tó o bá fẹ́ mọ ọlọ́run tó fẹ́ wà pẹ̀lú In rẹ̀ fact, tímọ́tímọ́ prayer and the secret one, àdúrà òun náà ni the ohun tó jẹ́ secret àṣírí. prayer àdúrà ìkọ̀kọ̀ is a way òun náà ni ọ̀nà to get yourself intimate with òun God. náà ni láti súnmọ́ ọlọ́run pẹ́kípẹ́kí Praise God. hallelujah So that is reason why ìdí nìyí Jesus told the disciples jésù olúwa sọ fún àwọn that ọmọ when ẹ̀yìn you want to pé pray, nígbàkigbà tí wọ́n fẹ́ enter gbàdúrà into the ẹ closet, wọnú ìyẹ̀wù yín lọ lock your door, tilẹ̀kùn rẹ so that you will not be. I don't want undivided kí attention. n má bàa Prayer is gbàgbọ́ life. pé àdúrà yìí ó jẹ́ yè Prayer is life. ó jẹ́ yè You are talking to God directly. òun bá ọlọ́run sọ̀rọ̀ ní tààrà ni We have many talkers than prayer warrior today. Many talkers àwọn in the olùsọ̀rọ̀sọ̀rọ̀ church. Many Ọlọ́run. complainers in our àwọn generation. aláwàwí nínú ìran tí a wà yìí They are not prayer addict at wọn ò all. jẹ́ olùgbàdúrà The LA church are not like this. àwọn ìjọ àkọ́kọ́ Even when I gave my life to Jesus, it's not like ayé mi this. fún jésù olúwa kò rí báyìí We pray and pray and pray and a pray. gbàdúrà a sì ń gbàdúrà Look at dáadáa Christian today. ẹ wá Rise wo up to àwọn 30 ọlọ́run minutes. lẹ́yìn You will see them ìdílé sit down. ẹ ó máa rí wọn ọgbọ̀n ìṣẹ́jú ni wọ́n á fi You will see them murmuring in prayer. ẹ ó máa rí wọn tí wọ́n kùn nínú ẹ jẹ́ parí ẹ o. let's Èmi níbi tí ń end lọ o. it. I'm having somewhere to go. They are talkers, complainers. wọ́n lè No sọ̀rọ̀ prayer ni wọ́n sì lè addict. ṣàwáwí ṣùgbọ́n wọn ò jẹ́ I want to aládùúrà tell you, mo fẹ́ sọ fún ọ prayer is not to get what you want from God. àdúrà kì í ṣe pé o fẹ́ gbà nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀ ọlọ́run If you want to know today, prayer is not to get what you want àdúrà from kì í God. ṣe wípé mo fẹ́ gbà nǹkan lọ́dọ̀ Prayer ọlọ́run is a Christianity. That is the way to become a genuine Christian. àdúrà òun náà ni That láti is fi the wípé way- o jẹ́ ọmọ ọlọ́run tòótọ́ To be like Jesus àdúrà ó túmọ̀ sí Prayer pé o fẹ́ dàbí jésù is to sell yourself. àdúrà ní láti ta ara ènìyàn fún ọlọ́run It's not to get what you kì want í ṣe to. wípé láti gba ohun tó fẹ́ It's to know man. òun náà To ni receive láti what mọ̀ God, sí, the purpose of God for your láti life. gbà sí àti ètè ọlọ́run fún ayé rẹ. So, those are the 4 things àwọn kókó mẹ́rin náà nìyí that make Jesus to told them to close their door. láti tí jésù olúwa fi sọ fún àwọn ọmọ ẹ̀yìn láti ṣèlẹ̀kùn wọn That when you pray, nígbà tẹ́ bá ń gbàdúrà enter into the closet. wọ inú ìyẹ̀wù rẹ lọ. The second aspect, abala kejì from that passage, láti ibi kíkà yìí the Bible says, bẹ́ẹ̀lì wípé in that Matthew chapter 6, verse nínú 6, ìwé mátì orí ìkẹfà ẹsẹ̀ kẹfà he said, when thou hast shut thy door, nígbà tẹ́ bá ti ṣẹlẹ̀kùn tán pray to thy Father which is in secret. gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ níkọ̀kọ̀. Where is God? ibo ni ọlọ́run wà Where? ibo ló From that wà passage. In secret. ó wà níbi ìkọ̀kọ̀. And that is why he said, go and meet him in the nínú secret. ìyí tó fi sọ fún wọn wípé ẹ lọ bá níbi ìkọ̀kọ̀ Go and meet him in the secret. ẹ He's lọ in the bá secret. níbi ìkọ̀kọ̀ ó wà níbi I am ìkọ̀kọ̀. talking about personal life of prayer ó ń now. sọ nípa Not ìgbé a ayé corporate àdúrà one. kì í ṣe eléyìí tí He said, go and meet him in the secret. The ẹ lọ Father bá is in the níbi secret. ìkọ̀kọ̀ bàbá rẹ wà níbi ìkọ̀kọ̀. Pray to the Father that is in the gbàdúrà sí secret. bàbá tó ń bẹ níbi ìkọ̀kọ̀. In the secret. níbi ìkọ̀kọ̀ There is secret. Oh. ibi ìkọ̀kọ̀ wà Secret about how to know God. Oh. ibi ìkọ̀kọ̀ bí a ṣe lè mọ Secret about ọlọ́run how to grow. ìkọ̀kọ̀ bí a ṣe ń Secret dàgbà about sókè everything. àti ohun gbogbo Ibi tẹ́yẹ̀ bá mọ̀ ọ́dẹ́ ni o. Secret. níbi ìkọ̀kọ̀. Say, go and meet the Father that is in the ó secret. ní ẹ lọ bá bàbá yín tí ń bẹ níbi ìkọ̀kọ̀. But one thing that amazed me is this. ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu nìyí. He said, and thy Father, we see it in secret. ó ní bàbá rẹ tó ríran ní ìkọ̀kọ̀. Whatever you do in the secret, ohunkóhun tó bá wá ṣe níbi ìkọ̀kọ̀ he sees everything. ó rí ohun gbogbo Praise God. ní olúwa. That is what the Bible says. ohun tí bẹ́ẹ̀lì sọ nìyí. What is done in secret, ohun tó sọ níbi ìkọ̀kọ̀. he sees every prayer prayed in the secret. gbogbo àdúrà tó gbà níbi ìkọ̀kọ̀ gbogbo He ẹ̀ sees lórí. everything done in the ohun secret. gbogbo tẹ́ ń ṣe níbi ìkọ̀kọ̀ lórí. There is nothing he will not see. kò sí ohunkóhun tí kò ní rí. Do evil thing in your secret. ṣe ohun gbogbo burú
ìkọ̀kọ̀ He sees ohun everything. gbogbo lórí. And he said in that passage Ó sì sọ nínú that ẹgbẹ́ the Father who sees the ó ní secret bàbá rẹ̀ tó ń ríran níbi will ìkọ̀kọ̀. bring it open, will Òun reward yóò it sì wá openly. sọ́kọ̀ ní gbangba. So let me tell you, Torí náà jẹ́ ń sọ if fún you ọ. are doing evil in the Tó o secret, bá ń ṣe ibi níbi ìkọ̀kọ̀. he sees everything. Ohun gbogbo lórí. And let me tell you, Jẹ́ ń sọ you fún will ọ. not receive the reward of that evil thing in the O ò secret. ní gba ìrìwọ́de ohun tó ṣe It níbi is ìkọ̀kọ̀ yìí in èrè the rẹ̀. open Ṣùgbọ́n ní gbangba ni wàá ti gba èrè that the rẹ̀. reward will come. Tí èrè yóò fi wá. For example, you see such people Fún àpẹẹrẹ rí àwọn èèyàn yìí. that people say, what is your secret? We want to know. Tó ń béèrè wípé kí ni àṣírí rẹ̀ a fẹ́ mọ̀. What is the secret of your soul? Many people went to Àṣírí Babadebo several àṣeyọrí times. rẹ̀ kí la fẹ́ a fẹ́ mọ̀. Many people went to many men like that. several Ọ̀pọ̀lọpọ̀ lọ times. Said, sọ́dọ̀ àwọn we want to know the bẹ́ẹ̀ secret. wípé a fẹ́ mọ àṣírí rẹ̀. The secret is done in the secret. Àṣírí rẹ̀ a ti ṣe níbi ìkọ̀kọ̀. It was when God rewarded them Wọ́n openly nígbà tí Ọlọ́run bá ń san fún wọn ní gbangba. that people said, let us know your Ìgbà secret. náà ni àwọn èèyàn yóò máa béèrè pé kí ni The àṣírí secret you rẹ̀. want to know is done in the secret. Àṣírí tó fẹ́ mọ̀ yìí mo ti The secret of that success is done in the secret. àṣírí àṣeyọrí It yìí is yóò ti when ṣẹlẹ̀ it níbi gets ìkọ̀kọ̀. open Ṣùgbọ́n nígbà tó bá wá ń di gbangba. that people acknowledge it. Nígbà náà ni àwọn èèyàn mọ That rírì we rẹ̀. want to know Wípé your a secret. fẹ́ mọ àṣírí rẹ̀. Everybody has a secret. Gbogbo ènìyàn pátá ló láṣírí. He has a secret. Ó ní àṣírí. Amen. Àmín. So whatever that is done in the Torí secret, náà ohunkóhun tí ènìyàn the Bible ṣe says níbi ìkọ̀kọ̀. that father that you Bẹ́ẹ̀ni even wípé don't see with your bàbá eyes rẹ- like this, he sees you. Ó rí ọ. What amazed me there is that Ohun tó yà mí lẹ́nu the reward will not come Òun secretly. náà ni pé èrè kò ní wá nínú ìkọ̀kọ̀. The reward will not come to your closet. Èrè kò ní wá sínú The ìyẹ̀wù reward rẹ. will come openly. Ṣùgbọ́n èrè yóò wá sí gbangba. In Ecclesiastes, I want us to read it. Ìwé oníwàásù. Ecclesiastes chapter 12, verse 14. Oníwàásù orí kejìlá. Ecclesiastes chapter 12, I read verse 14. For God shall bring every work into judgment with every secret thing, whether it be good or whether it be evil. Can you see it now? Ǹjẹ́ ẹ lè rí báyìí bí? Praise God. Ẹ̀yin Olúwa. He said, and God shall bring every Ọlọ́run work. yóò mú ohun gbogbo. It might be good, it Ó might lè be jẹ́ rere, evil, ó sì lè jẹ́ ibi. that you have done in the secret. Eléyìí tí o ti ṣe níbi ìkọ̀kọ̀. The Bible says it will bring it to judgment. Wípé yóò mú wá sí ìdájọ́. Judgment is an open place. Ìdájọ́ ó jẹ́ ibi gbangba. Judgment will expose our secret. Ìdájọ́ yóò Be fi it gbogbo good, kọ̀kọ̀ hàn bóyá Be it rere ni evil. tàbí It is búburú. judgment that will expose it. Ìdájọ́ ni So- yóò fi irú hàn. God told them, Orí náà Ọlọ́run sọ fún He wọn. said, go and meet me in the Ó secret. ní lọ pàdé mi níbi ìkọ̀kọ̀. But I see all the secrets. Ṣùgbọ́n mo sọ fún wọn pé gbogbo ìkọ̀kọ̀ And gbogbo whatever ẹ̀dínwó you did or you do in the ohunkóhun secret, tó o bá sì ṣe níbi ìkọ̀kọ̀. I see everything Ohun gbogbo clearly. ni mo rí níbẹ̀ dáadáa. There is no secret with me. Kò sí àṣírí kankan fún mi. There is no secret with Kò God. sí àṣírí kankan Will pẹ̀lú bring Ọlọ́run. everything Ohun openly gbogbo one pátá day. ni yóò mú wá sí gbangba lọ́jọ́ kan. Let me tell you, Jẹ́ n sọ fún ọ. keep it for 1,000 years. Kó o bá tiẹ̀ pamọ́ fún odidi 100 ọdún. Keep it for 200 years. Pamọ́ fún odidi 100 In ọdún. fact, keep it for all your lifetime. Kódà gan-an gbogbo ayé rẹ ni kò fi pamọ́. Death will expose it. Ikú òní yóò There táṣìírí is no gbogbo ẹ̀. secret with anybody Kò sí àṣírí pẹ̀lú ẹnikẹ́ni. that God will not bring to light. Tí Ọlọ́run kò ní Beloved, wá sí gbangba ara. No matter how clever or smarter you may Kò be, sí bó ṣe lè ní ọjà fẹ́fẹ́ tó. you can't deceive God. O ò lè gan Ọlọ́run. We cannot deceive A ò God. lè gan Ọlọ́run. Praise God. Hallelujah. Praise God. Amen. The secret to prayer is Àṣírí ti secret àdúrà. prayer. Òun náà ni àdúrà ìkọ̀kọ̀. One day, Lọ́jọ́ kan, jokingly, I just told my wife I was running a revival outside here. mo kàn ń ṣeré, mo sọ fún ìyàwó, mo sọ pé mo ní ètò ìṣojú kan. I have a revival. And Mo ní jokingly, I was ìṣojú telling nígbà her, yẹn, mo wá ń sọ fún me, wọn. I don't pray. Oh. Mo ní èmi ò mà gbàdúrà. But God is working here. Ṣùgbọ́n Ọlọ́run rìn níhìn-ín. But I don't pray. Ṣùgbọ́n n ò gbàdúrà. I told my wife like that. Mo sọ fún ìyàwó I said, mi I want bẹ́ẹ̀. to know who is praying behind me. Mo ní mo wá fẹ́ mọ àwọn wo ló ń Who is praying for me? Àwọn That wo ló make this gbàdúrà revival fún to be powerful mi? like Ó this. mú kí ìsọjí yìí kó dára bí eléyìí.
And God just opened my eyes. ọlọ́run wá ṣì mí lójú. I saw one elderly woman. mo wá rí Not in this arábìnrin àgbàlagbà kan vicinity at all. kì í ṣe ní àdúgbò yìí rárá Carry a Bible. tí ó gbé bíbélì rẹ̀ Praying for me. tó sì ń gbàdúrà fún mi. Me, I'm just performing. èmi mo sì ń ṣèrànṣẹ́ But me, I know ṣùgbọ́n mo that mọ̀ that time I don't pray. wípé lákòókò yìí èmi ò But lè work is gbàdúrà, moving. ṣùgbọ́n iṣẹ́ ń tẹ̀ wájú. Me, I know. And Mo I mọ̀ ask, fúnra mi, mo mọ̀ who is fúnra that mi. person that is praying? pé ta lẹni náà tó ń gbàdúrà Praying for me. tó ń Oh, gbàdúrà fún mi that this work is moving like wípé this. iṣẹ́ yìí tó sì ń ṣe báyìí. Beloved, ará the secret to prayer is àṣírí secret sí prayer. àdúrà òun náà ni àdúrà ìkọ̀kọ̀. So whatever you do or does in the náà ohunkóhun secret, tó o bá ṣe ní ibi ìkọ̀kọ̀ it is the open. The Bible says, and the God shall bring to judgment bíbélì wípé ọlọ́run yóò sì mú wá sí ìdájọ́ every work. gbogbo iṣẹ́. Keep it for your life. o lè pamọ́ But I tell ti ayé you, ṣùgbọ́n mo sọ fún it will ọ surely come to open. yóò wá sí gbangba lọ́jọ́ God kan. don't reward in the secret. ọlọ́run ó máa ń san fún ènìyàn ní He gbangba don't reward in the secret. kò ń san fún ènìyàn níbi ìkọ̀kọ̀ He reward in the ó open. máa ń san ní gbangba ni. What are you doing now? kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí That you think nobody knows. tó o lérò wípé kò sí ẹni tó mọ̀ Nobody sees you. kò sí ẹni tó rí ọ God sees everybody. ṣùgbọ́n ọlọ́run ó ń rí gbogbo ènìyàn. Prayer is not a magic àdúrà kì í ṣe Magic. ọ̀nà yídáyídà to get things from God. láti gba ohunkóhun lọ́dọ̀ ọlọ́run. It's to commune with God. àdúrà ni láti bá ọlọ́run sọ̀rọ̀. And the last one, ohun tó gbẹ̀yìn which is the third aspect tó here. jẹ́ abala ìkẹta níyìí Don't forget the first one má ṣe gbàgbé ohun is àkọ́kọ́ when you pray. òun náà ni nígbà tó bá ń It gbàdúrà must be in the closet. ó gbọ́dọ̀ jẹ́ ìyẹ̀wù. And I've told you the 4 mo sì reasons sọ fún yín àwọn why pàtàkì it must mẹ́rin be in the tó closet. fi gbọ́dọ̀ jẹ́ ìyẹ̀wù. And the second one is Abala prayer in the secret. òun náà ni gbàdúrà The last níbi one. ìkọ̀kọ̀. eléyìí tó gbẹ̀yìn Is the reward. òun náà ni èrè. Prayer has its own reward. àdúrà ó ní èrè tirẹ̀. The reward, èrè because the Bible says, bíbélì wípé and God we see it in ẹ secret bàbá rẹ tó rí ọ ní kọ̀kọ̀ shall reward thee yóò sùn fún ọ ní openly. gbangba. It means there is reward. ìyẹn túmọ̀ sí pé èrè wà. There is reward. èrè wà There is reward èrè wà for everything. fún gbogbo. Well, and what is the reward of prayer? kí wá ní àwọn èrè àdúrà. What is the reward? kí ni èrè àdúrà. Do you know the problem of this generation? ǹjẹ́ mọ ìṣòro ìran yìí. The tragedy of this contemporary Christianity ohun tó ṣe bí àjálù tàbí ìyanilẹ́nu jù nínú is ìran tí that a wà we yìí. measure the success of our prayer òun náà ni wípé a máa ń gbé léwọ̀n àwọn àṣeyọrí àdúrà wa by the size or the scope of our accomplishment pẹ̀lú bí nǹkan tí a ní bó ṣe tóbi tó rather than the strength of our relationship with God. ju bí a ṣe ní okun pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú ọlọ́run lọ. Amen. àmín Amen. àmín. That is the tragedy of this contemporary eléyìí tó ṣe ní Christianity. láàánú jù nínú àwọn ìran kìrìsìtẹ́nì tí a bára wa We lónìí measure yìí. our prayer life ìgbé ayé àdúrà ọmú gbé léwọ̀n with the scope, our achievement, our accomplishment, pẹ̀lú gbogbo nǹkan tí a ti ní rather àwọn than the àṣeyọrí wa strength of our spiritual life, ju our prayer life with okun God. tí a ní nínú ẹ̀mí tàbí ìgbé ayé wa ìgbé ayé àdúrà wa nínú ọlọ́run May I tell you, jẹ́ n sọ eléyìí fún ọ all your accomplishment, gbogbo àṣeyọrí rẹ they are not determined by your prayer life. eléyìí kò sọ nípa ìgbé ayé àdúrà rẹ. If it is determined by prayer life, Tó bá sọ many nípa of us ìgbé will ayé not have àdúrà, anything. ọ̀pọ̀lọpọ̀ wa là ò tiẹ̀ lóhun kó ní òye You see a man of God, he knelt down in that town. ẹ rí àwọn ìránṣẹ́ He Ọlọ́run said, tí wọ́n give me this land or else I die. pé fún mi ní èyí tàbí yálà kí n kú. They sowed the seed with their blood. wọ́n Prayer will fi have to go. Praise God. hallelujah. If it is by our prayer, many of us, in fact, will not have anything to eat tó in bá life. ṣe nípa àdúrà wa ni kò sí ẹnikẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní òní ní ohunkóhun tí yóò ní tàbí àṣeyọrí kankan láyé. Our accomplishment àṣeyọrí is wa not measured by that prayer. kì í ṣe We nípa should àdúrà rather lọ́gbọ̀dọ̀ measure gbéléwọ̀n it tàbí ká by the gbéléwọ̀n strength pẹ̀lú we receive from God. okun tí à ń rí gbà látọ̀dọ̀ You lọ. see many of them, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wọn
you know that Christianity today ǹjẹ́ mọ̀ pé kìrìsìtẹ́nì lónìí is as a result of the blood of Matthias? ó wà nípa àwọn ẹ̀jẹ̀ àwọn màtáyà tàbí They sowed ìdásílẹ̀ their own seed. wọ́n fi They rather die. wọ́n gbin irúgbìn wọn sílẹ̀ wọ́n sì ti pinnu wípé kò So that man prayed in Scotland and he said, give me this land ó ní fún mi ní ilẹ̀ yìí or else I die. àbí kí n kú. Have you ever prayed? ǹjẹ́ o ti gbàdúrà bí? Àbájọ Jésù ní ẹ̀tí gbàdúrà. No wonder Jesus Christ said you have not Nítorí prayed at ó lè all. ẹ̀tí gbàdúrà débi Said you have ẹ̀jẹ̀. not even Ẹ̀ prayed. gbàdúrà. You have not prayed at all. Ó ní ẹni tó gbàdúrà tó ń sun ẹkún. One that Ìwé Hebrews prayed, chapter that 5 was verse 7. He cried Okay. because he prayed. Okay. He prayed for souls. Ó gbàdúrà fún àwọn He prayed that he want to see fire ó and revival. gbàdúrà wípé ó fẹ́ rí iná ìsọjí. Fire is dying in our generation. Iná ń kú lọ nínú ìran tá a wà yìí. Fire is dying. No more power. Iná ń kú lọ kò sí agbára mọ́. We have been entangled with many things. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti sọ Have you prayed? Ǹjẹ́ o So ti gbàdúrà our bí? prayer, our accomplishment is not measured by Àwọn what we are àṣeyọrí praying. wa We kì í should ṣe measure pàtàkì our prayer láti life with the ṣèwọ̀n rẹ̀. strength that we Ṣùgbọ́n a gbọ́dọ̀ are gbé really moving léwọ̀n with God. pẹ̀lú okun tí à ń gbà látọ̀dọ̀. You see those who prayed, Ẹ̀rí àwọn tó gbàdúrà. they move with God very faster. They Wọ́n grow. tẹ̀síwájú wọ́n rìn pẹ̀lú They are very Ọlọ́run strong kọ́kọ́. spiritually. Wọ́n lágbára. In fact, they might not possess things physically like this. Oh. Wọ́n lè má rí àwọn I have nǹkan seen yìí many báyìí. prayer addicts. Mo ti rí àwọn They might not have these material things Wọ́n at lè má times. ní nǹkan tí a lè fojú rí That báyìí. doesn't mean God rejected Nǹkan them. ìyẹn túmọ̀ ìyẹn That túmọ̀ sí pé Ọlọ́run doesn't fi mean wọ́n God sílẹ̀. is not for them. Ìyẹn á túmọ̀ sí pé kò túmọ̀ sí pé Ọlọ́run ò Some gbàdúrà people wọn. begin to say, hey, tí bá ń Ọ̀pọ̀lọpọ̀ gbàdúrà, ló máa sọ wípé tí bá ń gbàdúrà, if he's táwọn bá ń fún ẹgbẹ́ gbàdúrà. praying, who told you? O lérò bá dùn àti ẹ ló ṣe èyí tí Do wọ́n ṣe you tí wọ́n think ní. it's your prayer that has been giving you all what Do you think that? Ǹjẹ́ o rò bẹ́ẹ̀ bí? May we rise to that task today. Amen. Jesus is calling every disciple Jésù Olúwa ń pe gbogbo àwọn ọmọ ẹ̀yìn to pray. láti gbàdúrà Serious prayer. àdúrà gidi. Don't just be a talker. Má kàn ṣe jẹ́ olùsọ̀rọ̀ lásán. A talker. Ẹni tó lè sọ̀rọ̀ olùsọ̀rọ̀. So prayer has its own reward. Torí náà àdúrà ní èrè tirẹ̀. Number one, Àkọ́kọ́, God will respond. Ọlọ́run yóò dáhùn. He will respond. Ọlọ́run yóò dáhùn. But the response Ṣùgbọ́n ìdáhùn yìí might not be what you want to. ó lè má jẹ́ ohun tó fẹ́ nígbà míì. To every prayer, Sí gbogbo àwọn there is àdúrà always a response. ìdáhùn máa ń wà. But let me tell you, Ṣùgbọ́n jẹ́ n sọ fún ọ. the response Ìdáhùn yìí might not be what we want to. ó lè má jẹ́ ohun tó fẹ́. Hallelujah. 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 Amen. I remember some years back. Mo rántí ní ọdún díẹ̀ sẹ́yìn. We were indoor. We don't see this light at all. A wà nínú 7 ìyẹ̀wò days. wa ò tẹ̀ rí ìmọ́lẹ̀ rárá. For 7 days. Fún odidi We ọjọ́ don't méje. eat. We don't anything. A ò jẹun, a ò We were sùn. there A wà seeking the ńbẹ̀. face of the Lord. À ń wá ojú Ọlọ́run. After the 7 days, it's many years now. After Ọ̀pọ̀lọpọ̀ ọdún that sẹ́yìn. prayer, Lẹ́yìn àdúrà yìí, we started hunger break. ibi ń pa wá. Ebi ń pa kíní kan sí ala. Mo bá ní ọjọ́ náà ni mo ti mọ àṣírí Ọlọ́run. That day, we Wípé have knew the it is secrets of God. not your accomplishment does not determine by whatever you have. Wípé ohun tó ní kò tẹ̀ ná ní pẹ̀lú The scope of your prayer. àṣeyọrí rẹ kò ná ní bí àdúrà rẹ ṣe gbéléwọ̀n sí. Mo bá ní ẹ̀rù bá ti gbàdúrà. I said, Tí see ìyàwó àjẹ́ wa. how Thank God far for we my have brother. prayed and we are suffering. And my brother came to that time. He said, Ẹ̀gbọ́n mi wá mo bá wá. sọ fún wọn pé in fact irú Ọlọ́run wo lélẹ̀. Which kind of God is this? And my brother said, oh má gbàdúrà tó ti gbàgbé. Don't spoil the prayer you have o prayed. má fẹnu ara rẹ gbàdúrà. Do not cancel the tó bá ti lè prayer sọ pé you kíni have o ti gbàdúrà ẹ̀jẹ̀ nìyẹn o. If you say Gbogbo 7 days anything ti waste that you nìyẹn. have Ṣé mo ikú cancelled your ọ̀pọ̀lọpọ̀ wa prayer bẹ́ẹ̀ bá that ṣe rí 7 gan days nìyẹn. have already After our passed. prayer immediately la ti ń retí After pé our ó yẹ prayer, kí wọ́n gbé some of us were mọ́tò yẹn dé fún wa. expecting the Ó yẹ kí wọ́n gbé owó dé fún wa. that Torówó we ló béèrè nínú àdúrà. because you asked for money. Ẹ̀fọ́ àwọn yẹ kó ọ̀rọ̀ alẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run ti gbàdúrà yẹn bọ̀ tó lè má jẹ́ táìmì ẹ̀ lọ́wọ́ ó ṣe. The prayer but it's not that Ẹlòmíràn that yóò God ti mọ will do. jábọ́. Some people will have, might have seen Yeah. a lot of things. Àdúrà wo? That which kind prayer? Ìbùkún wo la rí gbà? Which kind blessing have I received from that prayer? Gbogbo ìbùkún tó gbà ó ti All yí ìdá. the Kò lè wá o. blessings that you have received, you have cancelled it. It will not come. So God will always respond. Ọlọ́run yóò dáhùn. But it might not be what you want. Ṣùgbọ́n ó lè má jòun tó fẹ́. Even when you don't get what you want from God.
nígbà tí o bá The ti response tó of bá God lọ́dọ̀ is Ọlọ́run always the best for your ìdáhùn life. Ọlọ́run ó jẹ́ ìdáhùn tó dára fún ayé rẹ. Listen to me now. fetí ẹ̀ sílẹ̀ sí mi báyìí. Any idea ohun gbogbo èrò tó lè ní. apart from the will of God for you is yàtọ̀ sí nonsense. ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ I'm òfo telling ni you. mo sọ fún ọ. Paul the apostle prayed Paul for 3 àpọ́sù times. gbàdúrà fún ìgbà mẹ́ta. He said, Lord, remove this ní storm. Olúwa mú ẹ̀gún yìí kúrò. What a man. Tọ́jẹ́ pé handkerchief rẹ̀ ìmọ̀ jí àwọn èèyàn dìde. his handkerchief to raise the This dead. God. What a God. Let somebody shout glory. glory. Handkerchief ẹ̀ ò his jí own ẹ̀. handkerchief will raise Ó wà the àwọn dead. ẹ̀sán ó ń jókòó dìde. we heal the sick and raise the dead. Paul ní mo gbàdúrà ní ìgbà God said mẹ́ta I pray for 3 times. pé Olúwa ẹ̀gún And yìí ránṣẹ́ God sátán. Bá mú kú o. remove it. And God said, Olúwa wípé my grace ó ní oore ọ̀fẹ́ mi is sufficient for you. ó ti tó fún ọ. I give you strength instead of weakness. mo fún ọ ní okun dípò ìrẹ̀wẹ̀sì. Ọlọ́run sọ pé òun yẹ̀gún kú. God did Yẹ̀gún not kú. say remove the tongue. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí ó fi gbé ẹ̀gún tí ó máa ṣiṣẹ́ lọ. The grace Olúwa ṣe kí ni? is that God has released unto him. Praise God. Hallelujah. The response might not be what you want. ìdáhùn Ọlọ́run lè But má I jẹ́ tell you, ohun tó fẹ́, ṣùgbọ́n mo sọ whatever fún ọ, response you get from God ohunkóhun tó jẹ́ ìdáhùn tó bá gbà is látọ̀dọ̀ still Ọlọ́run the best for òun your náà life. sì ni eléyìí tó dára jù fún ayé Maybe rẹ. wait. bóyá ó sọ fún ọ pé dúró. Maybe not now. ó lè sọ wípé Maybe I will do it. ó lè sọ wípé màá Maybe ṣe another thing. tàbí omi. At times you ask for wisdom. nígbà God give míì you o lè crisis. béèrè ọgbọ́n kọ́lọ́run wá fún ọ ní ìpòrúru tàbí Go and be wàhálà. asking for wisdom. Ẹ máa rí wípé ìṣòro lọ́rọ̀ ó gbé tì ọ́. God may ask for wisdom and God Praise God. gives you crisis. Yes, that is what I know. I have tried it. mo ti Begin gbìyànjú to ẹ̀. ask for wisdom. Máa bẹ̀rẹ̀ ní fọgbọ́n. bẹ̀rẹ̀ fún ọgbọ́n. Wàá rí pé ìdáhùn Olúwa ni ìṣòro tí ó gbé See fún that ọ. the response of God is the Kí nìdí? crisis that he will give you. Ìdí ni wípé èyí lọ́gbọ́n bí ọba ṣẹ́tù ìṣòro. You will not have wisdom O ò lè without lọ́gbọ́n. settling the crisis. You may not have wisdom. O jìyà ọlọ́gbọ́n. You have not suffered. Tàwa You are teacher. saying you are wise. Who is your Never. teacher? Ọlọ́run mọ̀ bó ṣe máa ń dí pẹ̀lú wa. God knows the way he deal with us. Ó máa gbé ṣòro ti yẹn ni. He will bring crisis Tó fi jẹ́ pé to èèyàn ó lè you débi tó fẹ́. so that you are able to get to where you are going. Hallelujah. Hallelujah. Beloved, Ara. I don't know. Maybe because you don't get what you want. N ò mọ̀. Bóyá nítorí pé o rí ohun tó o fẹ́ gbà. That is reason why you are just doing kọ́nikọ́ni. Tó o fi ń ṣe Or you are just trying any other thing. tàbí tí ò ń gbìyànjú ibòmíì wò. My question is that Ìbéèrè mi nìyí. even if we get all what we want, Bóyá àti ẹ̀rọ ń tá à ń fẹ́ gan-an abúrígbà. níbo ni ó tẹ̀lé wa lọ? What will it follow us? Praise God. Amen. Ṣé yóò tẹ̀lé wa kó láyé ni? Will it follow you You have out of this world? 100 cars. Ṣé yóò tẹ̀lé ẹ kó láyé? O ní 100 ayọ́kẹ́lẹ́ ǹjẹ́ Wọ́n ti ẹ̀ dídì walẹ̀, wọ́n fi kan sìyàn. or they use So, ó one ti and tẹ̀lé bury dọ́run that ni. person. Has he taken that person to heaven? Ẹ̀wọ̀n gbé tẹ̀yìn bá lọ bí òkú ègùn. Gbogbo ẹbí, ọmọ, gbogbo ẹbí, ó ní aṣọ tí bàbá wọ̀ lọ́rùn tí wọ́n mọ̀ dájọ́ sínú pósí ẹ̀. Begin to Ìyá alágbájá náà tó raṣọ fún ọ the o. cloth. This is so mama Ó bought jù sí. cloth for you. They will put it in. Bàbá alágbájá náà tó raṣọ fún ọ o. So person Ó jù bought sí. cloth. They will throw Ọmọ gbélé kan ó raṣọ fún ọ o. The person bought Ó jù cloth sí. for you. Bàbá lè wọ 100 dọ́rùn. May wear Àbí? 100 cloth to heaven. Bàbá rẹ̀ aṣọ tó wọ̀ bóyá ni òjò 100 lọ. Kí bàbá máa raṣọ yọ Ọlọ́run lókun. Amen. Amen. Ẹ dákun. Please. Èwo ni ó tẹ̀lé dọ́rùn Which bẹ́ẹ̀? one will follow that person? Nothing. Kò sí ohunkóhun nínú ẹ̀. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back. No turning back. Paul Apostle said in all these things, Paul apọ́sù wípé ní gbogbo nǹkan yìí. we received 39 lashes. Ìgbà Stop! ó ní wọ́n fi ẹgbàá. We were beaten, À ń nà wá. but nothing can make me to turn back.
ṣùgbọ́n kò sí ohunkóhun tí yóò mú kí n bojú We need to ẹ̀yìn. get to that level. A nílò láti dé ìpele. Prayer has its own reward. Àdúrà ó ní èrè tirẹ̀. The reward is the response from God. Èrè àdúrà òun náà ni ìdáhùn The látọ̀dọ̀ Ọlọ́run. reward is the blessing of his Òun presence. náà ni ìbùkún ìwàláàyè rẹ̀. And lastly, the Eléyìí tó blessing is eternity. Òun náà ni pé ìbùkún yìí ó wà títí ayérayé. As we want to pray, Bí a ṣe nà láti gbàdúrà, let me challenge you. jẹ́ n sọ fún ọ. How many of you Ẹ̀yin mélòó will be like that elderly man lẹ́ ó dàbí arákùnrin àgbà yìí who will gather people for prayer? tí yóò kó àwọn Let me ènìyàn tell jọ you. fún àdúrà? Any friend you are gathering, if it is not for spiritual thing, you are wasting Àwọn time. ọ̀rẹ́ tó bá ń kó jọ tí kì í bá ṣe. The best way and the only way to Ọkàn ń impact ṣọ́fà people, àkókò ẹ̀ ṣòfò. the lasting impact in life, is to take people to God. Ọ̀nà kan ṣo tó fi lè Is nípa to lórí let people ènìyàn. know God. That's the lasting impact. Sí ọ̀dọ̀ Ọlọ́run. Any Nípa tó friend you dára are jù. gathering, Gbogbo irúfẹ́ ọ̀rẹ́ tó bá no kó jọ. prayer, no word of God, you are Sí wasting àdúrà kò sí time. ọ̀rọ̀ Ọlọ́run o kàn ń fa àkókò ṣòfò ni. Who will be that elderly man? Who will gather people and pray for fire Yóò again gbé àwọn ènìyàn tí For yóò kó revival wọn jọ láti again gbàdúrà fún in our generation? iná ìṣọ́jú ní ìrántí àwa yìí. Or you will continue to be talker, complainer. Tàbí ó máa tẹ̀síwájú láti What will ṣe be àwáwí ènìyàn tàbí Like sọ̀rọ̀ that sọ̀rọ̀ ènìyàn. blacksmith Ta ni yóò dàbí arákùnrin alágbẹ̀dẹ yìí who for just one day fún ní ọjọ́ kan ṣoṣo? prayed Ó gbàdúrà. and the revival won 120 souls. Ìdáhùn àdúrà yìí If we can win 120 souls, ó sì gba ọgọ́fà. tẹ̀yẹ sì dọ́rùn. gbà. ẹ wo adé rẹ̀ gàgàrà báyìí ní òrì. We see how your crown will be if you can save. That and you get Are the- you winning soul for Christ? Ǹjẹ́ ò ń jèrè ọkàn fún Kristi? We know how to talk. O mọ̀ bá ṣe sọ̀rọ̀. We know how to complain. O mọ̀ bó ṣe ń ṣàwáwí. We know how to say whatever we want to say. O mọ̀ bó ṣe ń ṣe oríṣiríṣi. But we don't know how to pray. Ṣùgbọ́n o mọ̀ bọ́n ṣe ń gbàdúrà. Eyes up to your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. As we open our hymn book to 313, Bá a ṣe ṣí ìwé orin wa sí orin 313. we are going to sing before we go into that. 2 prayer points we want to pray today. 2 A ó prayer. kọrin yìí ká tó lọ sínú àdúrà gbàdúrà méjì. Àdúrà dídùn, àdúrà dídùn tó gbé mi lọ kúrò láì. 313. Ọ̀wájú Tẹ́ bá bá mi kí n sọ gbogbo ẹ̀dùn mi fún nígbà bẹ́nu jẹ́ àtàrò àdúrà lọ́wọ́ fún ọkàn èmi sì mi. bọ́ lọ́wọ́ èṣù. Èmi sì bọ́ lọ́wọ́ èṣù Mo bá gbàdúrà ní mo bá gbàdúrà dídùn. àdúrà nínú àdúrà nínú. Dídùn, àdúrà dídùn. Ìyá rẹ yóò gbé ẹ̀bẹ̀ mi. Rẹ yóò gbé ẹ. Lọ sọ́dọ̀ ẹni tó ṣèlérí. Sọ́dọ̀ ẹni tó ṣe Láti bùkún ọkàn àdúrà. Ó ti kọ́ mi kí n wojú rẹ. tí bá mi kí wo jù Kí n rẹ. gbẹ́kẹ̀lé kí n sì gbàgbọ́. Gbẹ́kẹ̀lé kí n sì Ó gbogbo gbàgbọ́. àníyàn mi lé. Gbogbo Níyàn mi ní àkókò àdúrà nínú. àkókò àdúrà dídùn. Àdúrà nínú àdúrà nínú. Àdúrà dídùn, àdúrà Jẹ́ dídùn. kí n máa rí tùnú. Máa rí Tùnú. Títí wọ́n mi lókè Pisgah. tí mo fi dókè Tí wọ́n mi lókè. tí mo rí lé mi lókè. Wá agbára sílẹ̀. Mo bá agbára Láti mú wá sílẹ̀ ìdípẹ̀kun.
fò lọ. kọrin bí mo ti fò lọ. 12, look at that song. ó ní nígbà tí n bá ti dókè Pisga tí mo rí lémi lókèrè kí ló ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn ó dìgbò ṣe Bye bye. nígbàdúrà mọ́ ń gbà yẹn We not praise God. pray again that time. àdúrà ní èrè fún ìjọba ọ̀run. Prayer as a reward for the if kingdom you are of God. just a talker O bá kàn jẹ́ olùsọ̀rọ̀ you lásán. might miss your heaven. O lè pàdánù ọ̀run. God is looking for prayer addicts today Ọlọ́run here. ó wà àwọn. But before we go into that two prayer Wọ́n points, ká tó lọ sínú àdúrà méjì. do you have any secret now Ǹjẹ́ o ní ibi kọ̀ọ̀kan kankan? that you think God doesn't know about you? Tó rò wípé Ọlọ́run kò mọ̀ nípa ẹ̀. bẹ́ẹ̀ yẹn bá pàṣírí kan mọ́ fún Ọlọ́run Keep tó rò any pé secret Ọlọ́run for ò mọ̀. God and you think God do not know. ọjọ́ ń bọ̀ tólúwa ó tú A àṣírí. day is coming when God will reveal us. ìfọ̀ àbí àṣírí yẹn ọba túnú ayé If that nísìn secret is not revealed in the world bí ikú bá now. dé àṣírí yẹn máa. When the death come, that secret will be àti revealed. ráwọn tó kó ọmọ pamọ́ tí wọ́n bí ọmọ bì kan tó di ọjọ́ tí wọ́n kú tí wọ́n kọ́ ọmọdé. They die and they brought the children. sáṣírí ò wá padà tú Is ni. that the secret not open? kí ló fi ń pamọ́. What are you keeping? mo fẹ́ kó o jẹ́wọ́ àṣírí rẹ fọlọ́ I báyìí want nísìn. you to confess your secret for if you have any secret that you need to confess this morning. Tó o bá ní àwọn àṣírí kan láti jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run. you better confess Kò now. bá dára kó o jẹ́wọ́ rẹ̀ báyìí. Tell God. Sọ fún Ọlọ́run. Lord, Ọlọ́run. this is what I'm doing. Ohun tí mo ti ṣe tí mò ń ṣe. bàbá rẹ tó rí ọ ní kọ̀rọ̀ Father that sees you in the secret. gbangba ni ó ti sọ. So the thing will go round. kí ni kókó àdúrà tẹ́ gbà fún What ẹni is that yìí. prayer point you want to pray? ẹ jọ ẹ gba àdúrà dáadáa o. Pray earnestly. ẹ gbà dáadáa. Pray it well. ẹ máa pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Shout the name of Jesus 3 times. Olúwa And say, oh Lord. àdúrà ìkọ̀kọ̀ ẹni yìí ní Secret ìbámu prayer pẹ̀lú of ìfẹ́ this rẹ. person according to the will of God. Olúwa jẹ́ ó di ẹ̀rí gbangba. All let it manifest openly and turn to testimony. mo fẹ́ gbàdúrà fẹ́nìkan bí lè ní. My goodness. When is it? ìtara Ọlọ́run àwọn ọmọ ogun máa mú iṣẹ́. Amen. Ọlọ́run mo dúró lórí májẹ̀mú àti pẹpẹ májẹ̀mú yìí. gbogbo ẹ̀yin ènìyàn yìí mo kéde sínú ayé yín. àdúrà ìkọ̀kọ̀ yín kò di ẹ̀rí gbangba. àṣẹ lọ́ba pa ọba kì í dábàá o. gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà lábẹ́ ohùn mi lónìí yìí ni mo sọ̀rọ̀ jáde sí ayé yín látòrí pẹpẹ májẹ̀mú yìí. mo sọ lórúkọ Olúwa pé àdúrà ìkọ̀kọ̀ yín omijé ìkọ̀kọ̀ yín lórúkọ Jésù kó di ẹ̀rí gbangba. ìwé mímọ́ wípé ẹnu àná sì gbòòrò lórí ọ̀tá rẹ̀. I am praying today ẹnu rẹ yóò gbòòrò yóò tún gbòòrò torí Olúwa yóò fún ọ ní ẹ̀rí in the name of Jesus. gbogbo ẹ̀yin tẹ́ ń pinnu pé bàbá wa ràn èmi náà lọ́wọ́ I want to be a prayer warrior. I want to change things with my prayer. I don't just want to be a talker. mo ń sọ̀rọ̀ jáde nípa orí ọ̀fẹ́ tí mo rí gbà lọ́wọ́ ayérayé pé kí orí ọ̀fẹ́ tẹ̀yẹ fi gbàdúrà pẹ̀lú iná lórúkọ Jésù kó balẹ̀ yín. mo ń sọ̀rọ̀ jáde pẹ̀lú àṣẹ Olódùmarè Ọlọ́run bàbá mi o lórúkọ Jésù Kristi kó fún ẹ ní agbára. You will not be tired. You will not be tired. You will soar higher. You will continue growing. And you will grow great. You will move at faster speed. In the name of Jesus. There shall be divine acceleration. In the name of Jesus Christ. Jẹ́yìn tí ẹ retí ohun ayọ̀ gbogbo. Pé lójú mi ni káwọn ọmọ mi ti ṣe rere. Gbogbo ẹ̀yin òbí tẹ́ wà níbí lónìí tí ẹ bá rí àmì ṣe. Mo sọ̀rọ̀ àdúrà òbí kan náà ni wípé kọ́mọ òun kó dá fún òun kó ṣe rere jù òun lọ. Àdúrà òbí nìyẹn. Tó bá wá jẹ́ wípé ọmọ kan bá wà tí ọba tí ṣe rere tó bóbi rẹ̀ ti ṣe tàbí tí òtún tó tòbí rẹ̀ mọ̀ pé pọ́blẹ́mù ni ẹnìkan rí àmì ńlá ṣe níbí lónìí nínú àwọn òbí yìí. Torí pé
ẹ gbàgbọ́ ní Olúwa, ẹ ṣèwà wájú rẹ̀. Mo sọ̀rọ̀ jáde lónìí pé lórúkọ Jésù lójú ẹ̀mí rẹ kí àwọn ọmọ rẹ kí wọ́n bèrè ṣe. Mo sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ọba látòrí pẹpẹ májẹ̀mú yìí pé lórúkọ Jésù olùgbàlà mo ní lójú rẹ kí àwọn ọmọ rẹ bèrè ṣe. O ò ní sọkún, o ò ní jẹ̀kọ̀rọ̀, o ò ní mọ ìkorò. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí. Láti òní lọ agbára àdúrà kó bà lé ayé wa. Agbára téèyàn fi sin Ọlọ́run tí kì í rẹ̀. Àwọn kan ti sin Ọlọ́run kò rẹ̀ wọ́n sì ń sin lọ. Bírú bàbá Adébóyè 79 going to 80 bá tún gbààwẹ̀ 70 days. Ẹ dákun bo làwọn tí ò tí ì wọ 40 tí ò wọ 50 wà. Ayérayé mò ń bẹ̀ ọ́ láàárọ̀ yìí. Orí ọ̀fẹ́ rẹ yóò sọ̀kalẹ̀ lé wa lórí. Orí ọ̀fẹ́ rẹ yóò sọ̀kalẹ̀ lé wa lórí. Orí ọ̀fẹ́ rẹ yóò sọ̀kalẹ̀ lé wa lórí. Ẹ tẹ ìjọ yìí síwájú. Ẹ sọ ìjọ yìí di ńlá. Gbogbo agbára tí wọ́n kóra jọ sí kọ̀kọ̀, ìwọ tó rí wọn ní kọ̀kọ̀ tó sọ pé ìjọ yìí ò ní lọ wájú, tó ní ò ní dá tó fẹ́ ó dà, lórúkọ Jésù fìbínú rẹ tú wọn ká Olúwa. Gbogbo àwọn ẹranko ẹ̀dá èèyàn tí wọ́n wọ aṣọ àgùntàn, Olúwa tí wọ́n sì ń ta ọfà sínú ìmọ́lẹ̀ ìjọ yìí, wọ́n ní about to the sender. Thank you, Father. À ń lọ lọ́sẹ̀ yìí máa bá wa lọ. Ọwọ́ rẹ̀ jó wà pẹ̀lú wa. Olúwa ní ọjọ́ Wednesday à ń padà bọ̀ wá fún Bible study and prayer meeting. Ẹ̀mí mímọ́ ẹ darapọ̀ máa yé wa. Ká mú ẹ̀rí padà wá lọ́sẹ̀ yìí. Àwọn yẹn á bẹ̀ ọ̀gá o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí orí ọ̀fẹ́ Jésù kó pa yín mọ́. Àánú rẹ̀ kó máa bá yín gbé o. Láti wá. Ọlọ́run tí yóò já wa kulẹ̀ rí. Akẹ́yọ̀gá ò ọba rere. Ọlọ́run tí yóò já wa kulẹ̀ rí. Ìyìn rẹ̀ ò ọba mímọ́. Ọlọ́run tí yóò já wa kulẹ̀ rí. Akẹ́yọ̀gá ò ọba rere. Ọlọ́run tí yóò já wa kulẹ̀ rí. Ìyìn rẹ̀ ò ọba mímọ́. Ọlọ́run tí yóò já wa kulẹ̀ rí. Akẹ́yọ̀gá ò ọba rere. Ọlọ́run tí yóò já wa kulẹ̀ rí. Ìyìn rẹ̀ ò ọba mímọ́. Ọlọ́run tí yóò já wa kulẹ̀ rí. Akẹ́yọ̀gá ò ọba rere.